àwọn ọmọ tí wọ́n bẹ̀ pé kí wọ́n lọ bá wọn gé igi wá náà fẹ́ fi kan tàrágà ọ̀tọ̀ níṣẹ́ tí ìyá rán wọn ọ̀tọ̀ ní tí wọ́n ń ṣe lóko ejò ní ń lé káàkiri inú oko ejò òṣòro òní ń lé káàkiri kí wọ́n wá rí pa bí wọn ò rí pa ibi àfi àdàgbà ètò rọ̀ sí ń jẹtanu ńgbà pàdé lórí ètò alẹ́ òní tá a ti wá dé pẹ̀lú ìyọ̀dọ̀ lọ́wọ́ ọba tá a sì ń ṣe ra wa ní báríkà jímọ̀ àkú báríkà ọjọ́ ńlá a yóò tún máa fi ọlá ìyìn ògo fún adẹ́dà ṣẹ̀dá ọba tó ní àmọ́ ọbẹ̀ bí abẹ tó ní àmọ́ wà bí ẹ̀wà ọba tó dá wa sí dọjọ́ òní tó jẹ́ pé ìwà láàyè ẹ̀ òun náà ló ń fa ní ìgboyà ìgbé ọjọ́ ọ̀la wa yóò dáa nítorí pé ń bẹ láyé ń bẹ láàyè àwa náà lè dojúkọ ọjọ́ ọ̀la a lè sọ pé ọjọ́ ọ̀la wa dáa pẹ̀lú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ rẹ̀ àtàtìlẹ́yìn rẹ̀ lórúkọ ọlọ́wọ́ ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run ayérayé tí pé kọ́ wá tó gbọ́dọ̀ wá tí pé kọ́ lọ tó gbọ́dọ̀ lọ ẹni ó fi ọgbọ́n ṣe àgbékalẹ̀ ilé ayé tó fi òye tó fi ohun gbogbo tó fi sí ààyè rẹ̀ tó sì fi ìmọ̀ fi ohun gbogbo tí ayé nílò síbi tó fi há fún àwọn èèyàn fún dídí ọjọ́ 5 tó wá fi àwa náà lélẹ̀ tó dá wa lọ́jọ́ 6 ó ní mo fi ògo fún o ẹni tí ń bẹ tó ti wà ẹni tí ń bẹ ní ìsìn ẹni tí ń bẹ tí ó tún máa bẹ títí láéláé ìbárẹ́ o adẹ́dà ṣẹ̀dá Ademola yín ni o Kukulaja àtọ̀dá àgbà dodoredo Ademola Adeniyi lórúkọ gbogbo lé akọ àmójúbà ara wa lójúde àkàgbádùn tá a ti máa ń ka àwọn ìwé tí wọ́n nítumọ̀ àwọn ìwé tí àwọn àgbà ọ̀jìnmí òǹkọ̀wé ìtàn Yorùbá kọ àwọn ìwé tí èṣe àgbélẹ̀rọ àwọn ìwé tá a ti mú yẹn gàn bọ̀ láti ọdún tó ti pẹ́ àwọn ìwé tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ wákà tá a náà fi gba oyè àkọ́kọ́ oyè kejì tá a sì fi mú ta lọ́wọ́lọ́wọ́ ọ̀kan lára àwọn ọ̀jìnmí òǹkọ̀wé àgbòǹkọ̀wé òun náà là ń kàwé rẹ̀ bàbá wa ọ̀jọ̀gbọ́n Akinwumi Isola ni o kọ́lọ́ ọba kọ́dàkùn kọ́ dẹlẹ̀ fún baba gidi lọ́lọ́ baba pupa ẹ̀mí wọn ó gbélé ayé ṣẹlẹ̀ ayé dáadáa ọkàn wọn ó ro dáadáa sọ́mọnìyàn bẹ́ẹ̀ sì ni ara wọn ó ṣiṣẹ́ iṣẹ́ tó nítumọ̀ àwọn iṣẹ́ tó yanrantí láṣẹ rántí wọn lọ́jọ́ tòní. àti bá ìwé èdè ojú ewé ìkẹsàn-án àwọn ọmọ tí wọ́n ní wọ́n lọ kégi tàrágà ọ̀tọ̀ ní tí wọ́n tó ń lé káàkiri ejò náà ń lé lóko ojú ewé kẹsàn-án ìpínrọ̀ tó kàn àwọn ìlà bíi 3 tó kàn sí 5 sí 6 sí 7 òun náà láti mú padà síbẹ̀ lálẹ́ tòní. èmi ò ṣeré ejò ó ní kí n sàrù kí n ru yín kí n sàrù kí n ru jáde ni kí n ru yín bí mo ti wá fi igi gígùn tí mo fi rú abẹ́ ìmọ̀ ó ní ejò jáde lódì kejì sí àpọ̀dọ̀ yọlá òun náà kọ́kọ́ sá díẹ̀ sẹ́yìn ńgbà tí ẹlẹ́gìrì tó yọ ahọ́n jáde tó dúdú rárá bí ejò tí ń sá lọ ó ní yọlá ló tún gbá tẹ̀lé ó kó gìbò ó sì pa á ìgbà yìí ni mo tó wá súnmọ́ ejò náà tóbi pọ̀ iyọlá ó lu orí ejò náà fọ́ pátápátá pẹ́tẹpẹ́tẹ́ ni ṣùgbọ́n kò gé bá a ti máa ń ṣe ó dì sínú ewé gbòdògì ó ní kí n mú lọ ńgbà tí a wá wọ́ ọ̀wá tán àkọ́rí ilé bí a ti ń lọ lọ́nà wọn á béèrè lọ rẹ̀ pé kí la fẹ́ fi ejò náà ṣe o iye ní a fi dẹ́rù bà àwọn ọmọbìnrin ni ó ní òun ó sọ fún ejíníkẹ́ pé kó wá gba àgbáyùn tá a mú tó kó bọ̀ ejíníkẹ́ sì wá rè ó jẹ́ ọmọ kan tó lójó pọ̀ bóre kò ló lásán yóò sá lọ ni yàtọ̀ sílẹ̀ ó tún ní ẹ̀kẹ́ ìbú pọ̀ ó sì jẹ́ aláriwo kó tó fọwọ́ kàn ó sì fi gbé ta mo ronú mi pé ìjàngbọ̀n la tún ń fà lẹ́sẹ̀ yìí o bá a ṣe dábàá tá a sọ ẹrù kalẹ̀ tán
a bẹ̀rẹ̀ sí wá ibi tí Ejinike wà. A rí tí ń ti odò bọ̀ òun àti ìyá rẹ̀. Nígbà ó sọ̀kalẹ̀ tán a pè é pé kó wá gba àgbáyùn. Ọ̀sárédé ọba wa níbi tí a ti ń tú ẹrù wa. Ìyọ́lá ní kó ní sùúrù náà ká ẹ̀ ṣe tán. Ejinike ní ẹ tètè fún mi ń tèmi, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́ọ̀dẹ̀ ni o. Mo ní ẹbójú bá ń kọ́ ọ àgbáyọ ló wà nínú ewé tá a dìun kó o tú kó o mú díẹ̀ ń bẹ̀ mọ́ kó gbogbo ẹ̀ tán o. Ejinike ó mú ewé tí adé ejò sí ó bẹ̀rẹ̀ sí í tú. Èmi àti Ìyọ́lá àwùjọ ara wa a sì ń yọ ẹ̀rín rín. Bó ti tú okùn ara ewé tán tó yẹ ewé sí ẹ̀gbẹ́ kan kó lè bá aráyè mú àgbáyùn ní ejò ló bá yọ wọ̀rọ̀wọ̀ sọ́wọ́ rẹ̀ ó sì bọ́lu aṣọ rẹ̀ ó sì rélù lẹ́sẹ̀ pì. Ejinike ké lóhùn rárá ó ní má kú ó yí ìyá mi mo kú ìyá mi ò mo kú o. Ariwo tá a wí yìí ọ̀pọ̀ lápọ̀jù. Ó tú aṣọ ẹ̀ dànù ó bẹ̀rẹ̀ sí sáré kí ní o. Wéré gbogbo ará àdúgbò ti péjọ. Àwọn obìnrin lọ́pọ̀ ń bẹ, àwọn ọkùnrin wọn ò tí ì tókòdé. Ìyá Ejinike pàápàá ó fara wúta ó pariwo ta tó ké gan kò kúkú mọ tí ó sọmọ àwọn. Ó ń ké ẹ gbà mí o ẹ gbà mí o ẹ gbà mí o ẹ gbà mí ará àdúgbò. Ejinike sáré lọ dì mọ́ ìyá rẹ̀ ń ké ejò ní o. Ìyá rẹ̀ ní níbo ó tún ní Ìyọ́lá àti dé lọ́dún ní o yéé. Ìyá rẹ̀ tó ké gbogbo ará àdúgbò ẹ wá gbà mí ni wọ́n pa mí lọ́mọ òyìnbó sí òye. Gbogbo àwọn tó dúró bẹ̀rẹ̀ sí pàrọwà fún ìyá àtọmọ. Àwa dúró lọ́ọ̀kan tiwa àfọwọ́tẹ̀bàdí àrẹ́rìn. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí bú wa. Wọ́n ní erékeré ti pọ̀jù lọ́wọ́ wa. Wọ́n ní ejò náà dà. Ìyọ́lá ju ejò òkè. Gbogbo àwọn obìnrin túká gírígì. Ìyá mi àti ti Ìyọ́lá ọmọ rẹ̀ àwọn náà sì sá lọ. Àgbéjò wa lọ́wọ́. A gbọ́ tí gbogbo wọn ń sọ̀rọ̀ pé ọmọ burúkú ni wá àti pé a lè ṣe ra wa léṣe. Wọ́n ní àgé orí ejò tá à ń gbé káàkiri. Wọ́n ní ejò àtún máa tají o bí atẹ́gùn bá fẹ́ sí o. ń bọ̀ sáṣe a padà síbi ọgbà èyí tá à ń dì. À ń ṣiṣẹ́ lọ láì sọ̀rọ̀. Àwọn tó lo oko wọ́n ti ń dé lọ́kọ̀ọ̀kan. Oúnjẹ ọ̀sán ó ti tó jẹ. Ààtò ẹrú tí lọlé ká lọ jẹun. Kọ̀pẹ́ púpọ̀ lágbọ́ tí a ń pe Ìyọ́lá lọ́ọ̀dẹ̀. Èmi náà ṣíwọ́ mò ń lọ ilé tiwa. Mo ti mọ̀ pé mò ń láti jìyà ni. Èmi náà sì ti múra lẹ̀. Mo ní bàbá kúkúkú ẹ̀ẹ̀kan náà là á kú ọmọ ẹni náà sì gbé ní sìn. Bí mo ti wọlé ni mo gbọ́ ariwo ìyá Ejinike tí ń fi ẹjọ́ Ìyọ́lá sùn nínú ilé wọn. Wọ́n á rònú ara mi pé ọwọ́ bà mí wá yìí. Ibi mo ti ń dọ́gba àti sájáde ni mo rí Fọlá tó wọlé. Ó dọ̀bálẹ̀ gbalaja. Ó kí bàbá mi ó sì kí ìyá mi náà. Ó bẹ̀rẹ̀ rò ní ẹ dákun ẹjọ́ àwọn ọmọdé wọ̀nyí mo á fi sùn. Ọ̀rọ̀ Adélọ́dún àti Ìyọ́lá ó tó àmójútó
kọ́lọ́ mọ́jà rí jàǹbá o. Ọba tún bá ọ̀rọ̀ rẹ̀ lónìí. Ẹ wò pàkọ́ mi. Ó fi ọwọ́ kan ibi tí ó lé rógódó ní pàkọ́ rẹ̀. Ojú òkò rọ́bà adé lọ́dún nù. Ó ti wí báyìí, ìyá mi kọ ha. Ó sì wò mí tìyanu. Mo ti kọ́kọ́ pinnu láti jìyà náà lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n nígbà tí ìyá mi wá kọ ha yìí tó tún wá kọ ha báyìí, ẹ̀rù wá bà mí o. Mo dìde kíá, mo fẹ́ sáré jáde. Bàbá mi dágbé mọ́ mi. Jókòó lẹ́mẹ̀. Èmi náà yà jọ jókòó lẹ̀ jẹ́. Mo wá gbà kámú. Ìyá mi tún dáhùn ó ní. Òótọ́ àbèrè. Fọlá ní, ọ̀hún, wọ́n wà purọ́ mọ́ bí. Òun náà lójókòó ẹbí. Ìyá mi kọjú sí mi ó ní. Dé lọ́dún. Ọ̀hún ta rọ́bà méèyàn. Afẹ́fẹ́ ni ẹlẹ́ni lójú ni. Ìwọ ọmọ burúkú yìí. Ọ̀daràn ẹyẹ tí ń mu sàn. Mo wá dákẹ́. Mo ń wò péwú. Àyà mi ń já pa. Mo ń ronú ohun tí ìyá mi wí. Ó pè mí ní ọ̀daràn nìkan kọ́. Ọ̀daràn ẹyẹ tí ń mu sàn. Kí ló dé gan tó jẹ́ pé ẹyẹ tí ń mu sàn tó fi jẹ́ ọ̀daràn? N ò ráyè béèrè. Fọlá ń bá ọ̀rọ̀ rẹ̀ lónìí. Mo bá Iyọ̀lá àti Dọlápọ̀ tí wọ́n ń jà lọ lọ́nà oko. Mo wá jọ́rẹ́. Mo sì làwọn ní Délọ́dún bá bẹ̀rẹ̀ sí ta rọ́bà wọn mi o. Bàbá mi jókòó kò tí ì fèsì. Fọlá tún ní lọ́sàn-án yẹ ẹ̀wẹ̀. Wọ́n tún bẹ̀rẹ̀ sí gbé ààyè ìjò káàkiri. Ọlọ́run ló sáyọ èjì níkẹ̀. Ẹ dákun, ẹ bá ń kìlọ̀ fún wọn o. Àwọn nìkan kọ́ lọmọ tí ń bẹ lábà o. Bàbá mi wá dáhùn ó ní. Ó ṣeun ìwọ Fọlá. Ó sì ṣeun. Ǹjẹ́ bírú ọmọdé yìí bá ṣe ọ́, ṣé kò ayẹ kó o lè báwí fúnra ara rẹ ni? Kí ló ṣe tó o ti fi mú ọ̀rẹ́ látàná kó o fi nà án, kó o ti fin bí ìgbà tí ẹ bá ń fin gbá? Káwá máa wá ẹni tí ó máa sọ pé o ò ṣe eré. Ká sọ pé ọwọ́ rẹ ọ̀bá nú oko lánàá. Irú alẹ́ àná òun ó yẹ kó o mú un kó wá fi ọ̀rẹ́ fin, kó o fọ̀rẹ́ fin dáadáa. Fọláwá dáhùn ó ní sísá ní sá káàkiri. Mo lé lánàá ọwọ́ mi ọ̀bá. Kó sì má lọ tẹsẹ̀ bọ ejò lẹ́nu, àbí kó tẹsẹ̀ bọ̀gò, tàbí kó dojú délẹ̀ ní mi fífi lẹ̀. Ó ti wá dá báńgbà náà Fọlá. Ọ̀dà òun náà wà gbádùn ara ẹ̀ báyìí. Yóò gbádùn ara ẹ̀ báyìí. N wà fi yé pé ọmọ àtàtọ́fẹ́ mọ̀ ṣe òun kò pé. Délọ́dún sáà bó sì yín. Ara mi bẹ̀rẹ̀ sí í gbọ̀n. Mo mọ̀ pé ọwọ́ bà mí ná. Bí mo ti gbìyànjú àti sá jáde ni wọ́n gan lápá, wọ́n sì kópa tiẹ̀ bọ̀ mí. Mo fi ariwo ta bí ẹni pé wọ́n ń fi ọ̀bẹ gé mi ni. Bí wọ́n ti fi mí lẹ̀, mo sá jáde. Mo sì dákẹ́ ẹkún kíá. Mo lójú mi nù. N ò fẹ́ kí àwọn ọmọdé kan kí wọ́n rí pé mo ń sunkún. Ọkùnrin ké. Bí wọ́n ṣe dúró níta ni mò ń gbọ́ ìró ọ̀rẹ́ tí a ń kó bo Iyọ̀lá náà tí wọ́n fi ń nà. Ṣùgbọ́n kò sí ẹni tó lè gbọ́ ẹkún lẹ́nu rẹ̀. Kìí sunkún mi ẹ bá nà. Ó
ó ti ní àmúra tá a wí ó ní pọ̀jù. Bẹ́ẹ̀ náà ní ilé ẹ̀kọ́ kò sí olùkọ́ tó lè ná kó sunkún. Èyí a sì máa mú kí àwọn olùkọ́ mi kí wọ́n nà ju bó ti ṣe yẹ lọ. Ṣùgbọ́n Ìyọlá kò bìkítà o, kò bìkítà kankan. Bí wọ́n ti á nà tán ọyàn bọ́ síta bí ẹni pé wọn ò fi ọ̀rẹ́ kan. Àwọn méjèèjì a sì ń rìn lọ sí ojúde. Bá a ti ń lọ à ń sa òkú sákò. Àmúrọ́bà wa a sì dẹ̀gbẹ́ lọ. Báyìí ni a ṣe lo ìsinmi tí a ń lò lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lóko, a sì ń gbádùn rẹ̀ gan-an ni. Èmi pẹ̀lú Ìyọlá la máa ń rìn pọ̀. Pàápàá bàbá fẹ́ ṣe nǹkan kan tó le. Ńgbà tí a bá ń ṣeré lásán òun ni Àkànmú àti Dọlápọ̀ ní ẹ mọ bá wa káàkiri. Ọ̀lẹ́la kan méjèèjì sí i. Wọ́n lè ṣòfófó pọ̀ jù, wọn ò lè dẹ́sà ejò, wọn ò sì lè jìjàkadì bíjà bá dé lóko láàrin wa àtàwọn ọmọ àbàmí. Àwọn náà sì tún wá rè wọn ìpẹ́ sunkún bí ọ̀ràn bá délẹ̀. Lọ́jọ́ kan báyìí a tún dẹ̀gbẹ́ lọ, apá ọ̀kẹ́rẹ́ méjì lórí ọ̀pẹ kan. Ńgbọ̀ ya adé inú ìgboro kan, a sì ní kí Àkànmú àti Dọlápọ̀ kí wọ́n máa rúgbó. Èmi àti Ìyọlá a lọ dè sí ojú òpó àwọn ẹmọ́. Ní igun kejì ìgboro tá a wí tí mo láǹdẹ ọ̀hún ni wọ́n ti wá ń rúgbó lọ. Kò pẹ́ kò jìnnà mo pa odò ẹmọ́ kan, Ìyọlá sì pa àgbò méjì. Níbi tí a ti dúró ibẹ̀ náà ni o. Ibi tá a ti wá dúró tá à ń retí kí àwọn eku kún tó mọ sáré bọ̀ lágbọ́ tí Dọlápọ̀ àti Àkànmú ní ẹ bá fi gbé ta o. wéré pé yéé mo gbé o. Wọ́n bá sáré sójú ọ̀nà, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi erùpẹ̀ wọ́n fi ń kunra. Ìyọlá àti èmi bẹ̀rẹ̀ sí bú wọn pé ṣé wọn ò ríran ni àbí wọn ò dá wèrè pè mọ́ ni. A sọ fún wọn kí wọ́n mọ sáré lọ, wọ́n mọ lódò, wọ́n lọ wẹ̀, wọ́n ń sáré lọ níwájú wa, àwa náà ń bọ̀ lẹ́yìn. Bó ti kù díẹ̀ kádódò ni à ń gbọ́ táwọn obìnrin kan ti ń sọ̀rọ̀. Wọ́n ń kí Àkànmú àti Dọlápọ̀. Àwọn ò tí ì yọ sí wọn, àwọn mẹ́ta ni. Bá a ti gbóhùn wọn a ti mọ̀ pé Ejíníkẹ́ àti ìyá rẹ̀ ni. Ọmọ́tádé òun ló sì kẹta wọn. Wéré àyà sáré padà yìn àfẹ́ kí wọ́n rí a. Àrántí ìyà tí Ejíníkẹ́ àti ìyá rẹ̀ tẹ́ jẹ wá láìpẹ́ ọjọ́, a sì gbìyànjú láti gbẹ̀san. A sáré lọ síbi tí ó jìnnà sọ́nà àbà, a sì dúró níbi tí ewéko gbẹ́gi tó ti wù sí tọ̀tún tòsì ojú ọ̀nà. Àwa bẹ̀rẹ̀ sí í so àwọn gbẹ́gi náà pọ̀ ní ojú ọ̀nà. Bàbá kó orí gbẹ́gi pọ̀ lápá ọ̀tún, a tún kó orí gbẹ́gi míì pọ̀ ní apá òsì. Àwa bẹ̀rẹ̀ sí so wọ́n pọ̀. Bẹ́nikẹ́ni bá fẹ́ kọjá olúwa rẹ̀ láti ṣubú ni. Bá a ti ṣe léè tán àtúnṣáré síwájú. Ńgbọ̀ ya àtúnṣerú rẹ̀ àṣìbẹ́ẹ̀ sọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Àwa sápamọ́ sínú igbó à ń ṣọ́ àwọn èrò ọ̀nà. Kọ̀pẹ́ òun náà la gbọ́ tí a ń sọ̀rọ̀ ọ̀bọ̀. Agbọ́ tí Ejíníkẹ́ ti ń sọ pé èmi ò fi agbè kejì tí ń bá pọn wẹ̀ tí ń bá délé ni o, èyí nìkan ni wọ́n tún nú àmú o. Ìyá rẹ̀ dáhùn ó ní kó sì wá lọ mọ̀ pé ẹ̀ẹ̀mẹ́ta òun lọ́ lọ́hùn o, àfi bí ọba lè gbé kègbé ńlá tuntun nìkan ló kù o. Ejíníkẹ́ tún dáhùn ó ní
èmi ò lè ru kèrèǹgbè ńlá ń tèmi o bẹ́ẹ̀ ni n ò sì lè lọ rí ẹ̀mẹ́ta kankan. bí ọmọdé ti ń sọ pé ìwọ ọmọdé yìí ọmọ yọlẹ́ o ní Ejínìkẹ́ lónà ń sọ̀rọ̀ lọ́rọ̀ kan. Ejínìkẹ́ ló kọ́ débi tí àsọgbẹ́gi mọ́ ta àsọgbẹ́gi sí ó fẹsẹ̀ kọ́ ó sì ṣubú lulẹ̀ gbáà akèrègbè rẹ̀ ọ̀fọ́ ó fi gbé ta ó sọkún ìyá rẹ̀ náà fi gbé ta. nígbà tí wọ́n wọlẹ̀ wọ́n rí pé ẹnìkan ti so koríko pọ̀ lójú ọ̀nà ni. iye Ejínìkẹ́ wá bẹ̀rẹ̀ ìpè síṣẹ́ ó bẹ̀rẹ̀ ìpè síṣẹ́. ta ló wá ṣerú eléyìí o ẹni ibi wo leléyìí o ọmọ àpàwo ló wá dánrú eléyìí wò ọmọ náà ò ní ríre o igbó báyìí ni ó kú sí o. ìyá Ejínìkẹ́ ò ní ń ṣépè. Ọmọ́tádé ní àbá méjì tá a pàdé létí odò ni. ṣé Dọ̀lápọ̀ àtàkànmú bóyá àmọ́ ni kò ní í dáa fọmọ náà ó dìgbà tí n bá dábàá. bí wọ́n ṣe ń lọ Ọmọ́tádé ṣáájú ìyá Ejínìkẹ́ ó tẹ̀lé. Ejínìkẹ́ pàápàá ń sọkún bọ̀ lẹ́yìn wọn ó fa àkúfọ̀ kèrègbè rẹ̀ lọ. ṣé wọn kúkú mọ̀ pé ọ̀nà mẹ́ta ó ní adẹ́rù tàkúté bẹ́ẹ̀ sí. wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè lọ. àwa ti tún gba ọ̀nà ẹ̀bùrú inú gbó a sì dúró dè wọ́n níbi tí òkun kejì wà. kọ̀gbọ́gbọ̀ tá a gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ agbètọ́ fọwọ́ bọ̀ Ọmọ́tádé lọ ṣáájú ó ń sọ̀rọ̀ fatafata. ẹ̀ẹ̀kan náà mo gbọ́ pẹ̀ẹ́ nílẹ̀ òun náà sì fìdí jálẹ̀. omi dà sí aṣọ rẹ̀ ibi tó ti ń dùn pé kí agbè tí ń bẹ lórí òun kọ́ mọ́ fọ́. ó fariwo ta wọ́n tún bẹ̀rẹ̀ ìpè síṣẹ́. Ọmọ́tádé ní nítorí ọlọ́run ta ló wá ṣerú eléyìí o ta ló ṣerú eléyìí o àbáwọ̀ adára bí o ìbò sí o mọ́mọ́ rẹ lẹ́yìn o ẹ fà mí dìde o. àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n tún bẹ̀rẹ̀ sí í ṣépè. àwọn bẹ̀rẹ̀ sí í rẹ́rìn níbi àgọ́ sínú igbó. a ti gbàgbọ́ pé ìpè irú rẹ̀ kò lè mọ́ wa. à ń sọ fún ara wa pé àrùn alárùn kì í rin ṣinṣin. bẹ́ẹ̀ ni ojú ewé kẹ̀ńlá òun náà làbáyọ rí àkàrà ọdún kàtàǹkà yìí Lapade o. Ogun Omode kò lè ṣeré gbogbo ọdún orí fàájì la wà à ń ṣeré lọ. ìrírí àwọn àgbà àjọhún là ń gbọ́ bí ọ̀jọ̀gbọ́n Akinwumi Isola bó ṣe fi ń bọ̀ wáyé o. a pàdé níwòye ọ̀sẹ̀ tí ń bọ̀ ó kí yín ọ̀yàre tẹ̀sọ́tẹ̀sọ́ tológun ìsinmi ayọ̀ láàmọ́ ní ọkàn gbogbo ayọ̀ mọ́ balẹ̀. àbá tó pàdé iná ẹ̀kún náà láàmọ́ fi dégbèrà TJ mo dúpẹ́ Ademola Adeniyi àtẹ̀dá àgbà mo dìde fúyà ẹ kú weekend. If you are not subscribed to my YouTube channel, AGBAWABURA, you are wrong. Make you do so now. Thank you.